àṣèlérí asán ni ilé ẹ ṣe fún mi Ṣọpẹ́. ìka kan wò ẹ́ ń di nígbà tá à ń sọ yìí. ọmọ kékeré ara ẹ̀ lójú ẹ̀ ti rí gbogbo nǹkan tó tó yìí. kí n bá lè máa rán dádì lọ́wọ́ ó jẹ́ kí n máa lọ iṣẹ́ tí mo ṣe. má tọkùn rárá má lọ lọ síbi tí ìyá ẹ wà àbí mo kó bá ìyá ẹ. màá sọ fún ẹ pé kàkà kíkú má jẹ ṣèṣe á fi ṣàwàdà nù máa dá ẹ padà ṣẹ́ṣe àárọ̀. ẹ ìwọ nìkan mọ wọn lè dẹrọ àyíkọ báyìí. wọ́n ti mú wálé nù wọ́n á gbé yín jáde. that's spirit. ẹ kó lọ́nà fún yín. ó sọ̀rọ̀ nǹkan àdúgbò tí ẹ fún mi jẹ́ sórí tí obìnrin bá rẹwà tí yóò bá níwà gidi lọ ó máa kà wọ́n káàkiri. kí ló tí ìyàwó ń kó ìrọ̀lẹ́ tó bá.